We need to celebrate that beautiful daughter of the celebrant of today. That is Auntie Gift. She's the one. Okay. Very distinguished. Our own grandma. Please let's listen to her. She's the mic. What is your mark? Mama tell me. Orúkọ yín sà, bó lẹ ti jẹ́ sí wọn. Èmi ni Mr. Adébáyọ̀ Ọ̀kọ́lá télọ̀ wọn. Mama tell me àwọn ọlọ́gbà mi wọlé. Gbogbo bí mo ṣe wà pẹ̀lú ọkọ wọn lẹ́yìn ọlá wọn ni. Ṣùgbọ́n gbogbo nǹkan wọn kò sásìkò tí mo wà pẹ̀lú wọn tí mi ò rí àánú gbà. Àdúrà ní kẹta mi ṣe fún wọn. Wọ́n pẹ́ wọn. Wọ́n jẹ́ aláàánú sí mi. Ó ti dá mo ti àti yọ ń tá a fẹ́ yọ ń bẹ̀ àti yọ ń tá a lọ́jọ́ bí. Ìyẹn ni fashion designer tó ń sọ fún bàbá ẹgbẹ́ sọ̀rọ̀. Someone that knows her very well. Mo fẹ́ ọkùnrin kan sí àti obìnrin méjì. Ẹ máa bọ̀ sà, ẹ máa bọ̀ sà. Mami ti pọ̀ ń bí, mami ti pọ̀ ń bí. Kí mọ́mí yẹn máa bọ̀, ẹ máa bọ̀ mà, ẹ máa Mami bọ̀ máa mà. bọ̀ mà. Dádì tó débi àyẹ̀lẹ̀ káyìn náà sábà. Màmá mi ò fẹ́ níbi tí wọ́n dé yìí kéèyàn wọ́n lè sòótọ́ fún wọn mọ́. A gbọ́dọ̀ tún tàn wọ́n mọ́ níbi tí wọ́n bá ṣẹ̀mí ayé dé. Ṣé rí gbogbo tẹ́ ẹ bá sọ àwọn lẹ́nìí? Táyé ẹ̀kọ́ Afusat ọmọ ìyálọ́jà general Òjòdú ilé ọba Àfàgọ́ Àbújá. Ẹ bá pàtẹ́wọ́ fún wọn. Ìyá tó bí mi kẹ́ńgọ́. A ń gbọ́ pẹ̀lú yìí. Ló ṣe okùnfà bí mo ṣe mọ olólùbẹ́sì. Ìwà mo olólùbẹ́sì síwájú ọkọ wọn ni mo mọ̀. Ọkọ wọn jẹ́ ọkọ ìyá mi. So bí mo ṣe dúró ọmọ ìdílé abẹ́ẹ̀sì mi by virtue of the relationship. Wow. So and the family accepted me. Látara bẹ́ẹ̀ ni wá ṣe mọ olólùbẹ́sì. Sherry, iṣẹ́ pé torí mo ní olólùbẹ́sì tó dúró yìí. Kọ́nà jọ kó máa kọ́ ọ̀gbọ́n wa mọ̀ ṣe, kó lè máa fún wa ní ìwà rẹ̀. Sherry tí obìnrin bá wà nílé ọkọ, tó fi ara balẹ̀, tó ní sùúrù, tó ní àmúmọ́ra, báyìí ẹ̀ ṣe ń darí. Wàláì Yazim, ìjẹ́ ìyá ẹ̀rí ìjẹ́ ìyá lòdì àmọ́, tó bá jó mi wò ní, ẹni ní mo ṣe set. Ó pọ̀. Ìyá mi wá tó wá set tèmi gan. Nínú kòkòrò ìpínlẹ̀ kan ti ń dáni, wọ́n máa tó dé sùn. Ó wá jẹ́ pé látara ọkọ ló ṣe mọ̀ wá, ọkọ feel threatening. But come to think of it, she's not like that. She's so calm and very humble to a fault. Ọlọ́run bá mi máa kọ́ nínú ṣe o. Àmín. Ojú òde ní tí mi. Àṣẹ. Ẹ̀ tí mi kọ̀ọ̀kan olórí. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ wàláì. Wọ́n la wọ́dé mi. Mo sáyẹn tẹ́ ẹ̀ sọ dáadáa pa wọn. Èmi ọmọ mẹ́yàn ti sọ bẹ́ẹ̀. Bẹ̀tìkẹ́ yà ẹ̀ ń gbé yàrá òkè àwọn. Olórí lè gbé ara rẹ̀. Ṣé ṣe nídìí ẹ̀? Ó kìí kìí má wọlé. Confirm. Ó lè gbé ara rẹ̀ báyìí fún mi. Confirm. Ọlọ́run á lè bá mi sọ yín lẹ́sùn ẹ̀. Lórí gbogbo tí èèyàn bá ṣe láyé èèyàn ṣe fọ́rí ara ẹ̀ wà láàyè. Ọlọ́run á bá mi sọ yín lẹ́sùn ẹ̀. Àṣẹ. Community yẹn kò wá dúró lórí ara wọn. Wọ́n fi wá kọ́ ogun àwọn ọmọ wọn. Ọlọ́run kára àkàkọ́ lájọṣepọ̀ tó dáa. Àwọn ọmọ náà wọ́n ní àlùbáríkà tó pọ̀. Ẹ̀rẹ́ ìtòrè wọn pẹ̀lú. Àmín. Lágbára Ọlọ́run lágbára ẹlẹ́gbàá. Gbogbo tí èèyàn fi ń ṣe ìyà. Ọlọ́run ó ti fún yín á tún fún yín jù bẹ́ẹ̀. Àmín. Àwọn ọmọ náà wá jèrè wọn. Àmín. Gbogbo ẹsẹ̀ fẹ́ kọ́ rí lágbára Ọlọ́run bẹ́ẹ̀ ni màá rí. Àmín. Wọ́n yóò pèrè dáadáa ní àdúrà pọ̀ ẹ̀. Ẹ tún padà síbẹ̀. Bẹ́ẹ̀ni, Ṣẹ́wárí Engineer Bess, I
honor you, I respect you wherever you are. Ètí ọba ń lé. God Almighty will continue to uplift you. Amen. You respect this woman. Wọ́n sọ lójú wa mà. Not because pé wọ́n ti sọ bẹ́ẹ̀. Wọ́n sọ lẹ́yìn wọn. Ilé èmi sọ. Ṣáàbí wọ́n respect obìnrin. Ẹ fọkàn balẹ̀. Ẹ gbàgbé ẹ̀. Èmi sọ fún un. Èdè best respect mi. Wọ́n love mi. Ó pọ̀. Wàláì. Ìfẹ́ náà, ayé òde ní ti bàjẹ́ sí. Amen. Ẹ bára yín kalẹ̀. Àmín. Lágbára Ọlọ́run. Àmín. Àlàáfíà. Àmín. Ìdí ni mo ti sọ yà lágbára Ọlọ́run. Àmín. Bára yín kalẹ̀. Àmín. Náà ayé bá wà pẹ̀lú ìdí abẹ́ẹ̀sì. Àmín. Ìdí wọn. Àwọn lè ní kọ́kọ́ mọ̀ o. Wọ́n tó ti pé wọ́n á mọ̀ ìyàwó wọn. Ẹ̀yin náà dá bẹ́ẹ̀. Ó sọ fún wọn pọ́lọ́jà lórí ìjọba, àwa nìyá lọ́ọ̀yà, àwa nìyá adájọ́. Ẹ ó sọ fún wọn pọ́lọ́jà lórí ìjọba. Ìyẹn bàbá alájàgbá ilé ìbò máa mú lọlé. Máa sọ pé ilé ló bá sọ, kì í ṣàlejò rárá ìyálójà. Ilé ló bá sọ, kì í ṣàlejò rárá. Aṣọ tí olówó fara mọ́lówó. Èyí ọba èrò tí ó wọ̀. A kò ní wá tó ti gbowó sóhun ọ̀sẹ̀pọ̀. Very busy is the cost. I announce the king of music. Alhaji Akande Omolẹ́fẹ́ Sidophobia. Sido Iberu. Sido Iberu. Ó pọ̀. Ká ló sọ pé kò pọ̀ kẹ̀? Ẹni tó kó ènìyàn mọ́ra, ẹni tó ń fi ìfẹ́ hàn lọ́pọ̀lọpọ̀, ẹni tí kò kí ń fi iṣẹ́ ṣeré. Ẹ má máa tí mú olórí lọ, ẹ jẹ́ má tí mú wọn lọ. Olúwo náà máa sọ̀rọ̀. Wọ́n ní pé èèyàn náwó láyé, wọ́n jẹ́ ìnáwó. Ọlọ́dún ẹ̀ka àbọ̀ sí nísà, bá kíni àti tàlémì àti pawó ọ̀kan nínú àwọn ọmọ Ìjẹ̀bú kìí tó ń ṣe dáadáa nígboro ayé ẹ̀sìn òkèlè ayé yìí wà. Nígbà yìí a fẹ́ gbé àwọn orí adébìgbé, a fẹ́ gbé àkàrà òyìnbó ní ọ̀nàrẹ́bù kánìbélò ló wọlé. Ọ̀nàrẹ́bù kánìbélò ló wọlé. Àwọn kábíyèsí tí wọ́n wà ní ẹ̀dọ́kọ̀ àtògbé yìí nìgbé sà. Àtògbé yìí nìgbé sà. Tálàwá. Àtògbé yìí nìgbé sà. Tálàwá. Ẹlẹ́kíá invite His Royal Majesty Ọba Dr. Isiaka Àkàyọ̀ Ọ̀túndé àti bàbá wa His Royal Majesty Ọba Jamiu Adétọ́lá Lawal Ayélujára bàbá àtògbé yìí nìgbé ẹ̀wọ̀n aṣíwájú wa. Ó nìyẹn ni bàbá wa bá gorí òkè kó tó wá kọ tiẹ̀ gẹ́gẹ́. 1, 2, 3, let's go. 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. Such a little fellow, such a little fellow, such a little fellow. And so. Ẹ jẹ́ ká sọ lóde Ìjẹ̀bú. Ẹ̀wẹ̀ jẹ́ o, ẹ̀wẹ̀ jẹ́ o, ọ̀mí ẹ̀wẹ̀ jẹ́ o. Kéde mi lè sọ wá. Bàtà náà sọ mi, ọkọ mi ìyàwó
Abíọ́lá ló ń ṣọjọ́ mi o. Happy birthday to you, Abíọ́lá. Obìnrin alámúgbá ní kẹ̀kẹ́ nsọ. Ìyàwó apẹ́ 55. Happy 55th birthday. Long life and prosperity. Ìgbà ogún ọdún kan, ìyẹn fáyà rẹ̀. Aláyàrí ọ̀rẹ́ máa wọlé o. Ní ìyọ̀ ọjà ìwọ̀, òun àtọ́jọ́ mẹ́ta àlàyé ńlá. Abíọ́lá congratulation wo. Àyàtọ̀ tún bá wọlé. Ojú tọ́jú bá wọlé, ẹ̀yìn tọ́jú bá wọlé, apá tọ́jú bá wọlé, orí tọ́jú bá wọlé, imú tọ́jú bá wọlé. Ó yẹ ká fi ṣéètì, àyà tó bá ti já àyà rẹ̀. Obìnrin yàtọ̀ sí ìran, àyà yàtọ̀ sáyà, nǹkan yàtọ̀ sí ìran. Ọdún kan fẹ́ bí ọlá, ayọ̀dẹ̀gbọ́n mi ní ọ̀túnba ọ̀dẹ, ọ̀túnba ṣe iṣẹ́ mi, ọ̀túnba olówó aláàánú, olówó aláàánú bá nìkà, bàbá àlàyé jókòó ní ìmọ̀ra, àjọmọ̀lé ọpẹ́ lágbà, ohun tuntun bá bọ̀dé máa fún gbogbo ẹ̀jẹ̀ ènìyàn gidi ní. Èèyàn gidi ní. Tẹ̀bárí tẹ̀báńkì ọ̀túnba bọ̀dé ọ̀pọ̀ Abíọ́lá èèyàn kiri ní tẹ̀bárí tẹ̀báńkì. Àníyàn ṣe sọ̀rọ̀ yìí ó ṣènìyàn ju èèyàn gidi ní tẹ̀báńkì. Thank you.